hi-tunezradio 1000.1 FM. ẹni tẹ́ bá rí fẹ́ máa rojú kókó. àlẹ́ni tẹ́ ẹ bá rí tó fẹ́ máa rojú kókó lọ́dún 2024 ẹni kó tune in sí hi-tunezradio 1000.1 FM. ẹni tẹ́ bá rí fẹ́ máa rojú. kó wá forin ayéfẹ́lẹ́ àti ọ̀rọ̀ lẹ́nu olúwa hi-tune fúnra ẹ̀ kó wá fi gbádùn ara ẹ̀. lórí wáyà ẹ̀ mo fi ń kí wa káàbọ̀ sórí ìkànnì hi-tunezradio 1000.1 FM tó mì gbòòrò títì pẹ́ lórí bami Yínká ọmọ ayéfẹ́lẹ́. orin ayéfẹ́lẹ́. kábíyèsí rẹ Elédùmarè tó jẹ́ kó ṣeé ṣe fẹ́mi àti rẹ ká tún fojú gan ní ara wa lónìí o. ògo ni fọ́lọ́run lókè ọ̀run. kókó orin ayéfẹ́lẹ́. kò fi túra ká kò jẹ́ kí ìlú mi yí ìlọ́kàn padà o. bí tí ìyọrúkọ mi padà ẹ̀tún olúwa ni mò ń jẹ́ Adékúnlé bàbá tó bí mi lọ́mọ èmi náà máa ń tàlẹ̀ jẹjẹ ìbẹ́ni tí ò róbìnrin àtayá àtàlẹ̀ obìnrin ṣáà ní gbogbo wọn. èmi náà mojúrò gbé ọ̀gẹ̀dẹ̀ pagbo májò ọmọ ṣẹ̀ bọ́rà ìlú màfọ̀n bó bá kìmí títí kìmí délé ìyá mi èmi náà máa bẹ̀rẹ̀ mẹ́ta ìṣàgá ìkọ́kọ́ ìkọ́tẹ̀ ìkan tó kù lọ́ fi rán gbaṣọ káàkiri gbogbo àgbáńlá yẹn. ẹ̀ẹ́dùjọ ìlà orin ayé fẹ́lẹ́ dùn ládójú orin ayé fẹ́lẹ́ dùn ládójú. ọ̀dẹ̀ òdùbí báwo ni January ṣe ń lọ lọ́dọ̀ tiyín? gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe dé tí December. alfa ṣé ó ní January la máa ṣe báyìí ni. súnmọ́ mi wá gbọ́ mi. wọ́n ní àṣà kan ló ń lọ lọ́wọ́ nígboro. wọ́n ní no gree for anybody this 2024. àmọ́ ẹ jẹ́ ìsọ̀tàn Ṣẹ́gun fún yín wọ́n ti dá Ṣẹ́gun dúró níbi iṣẹ́ o. súnmọ́ mi wá gbọ́ mi sẹ́. lórí àṣàkáṣà tó gbọ́ tí ò rí lè mọ́ mí nìyẹn. Ṣẹ́gun ò gree fọ́gẹ̀ ẹ̀ ó yẹ kó resume ní déètì báyìí wá resume. wọ́n sọ fọ́gẹ̀ ẹgbẹ́ I no go gree for you this year. súnmọ́ mi wá gbórin. èmi mo gbẹ́ sí ṣàlọ́gà I no go gree for you. Ṣẹ́gun ti cruise ìdárọ̀ wọ́n ti lé Ṣẹ́gun padà lọ sílé. àmọ́ tó bá sọ pé no gree for anybody nínú ọdún 2024. súnmọ́ mi kò gbórin. ẹ má gbàgbé pé a pe wèrè lọ́kọ ìyàwó yìí ò sọ pé kó fẹ́ yàwó ẹ̀. ìjọ àjọ máa jọ lọ. ó ní ẹjẹ́ á pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ arọ́ náà lọ. àbàṣẹ́gbọ́. bó bá wá pẹni tó kúrú gan kó lọ sọ pé òun ló ga jù lágbàáyé yìí ò ní kó ga. bẹ̀rẹ̀ kójó. wọ́n ní òkè báyìí lọ́wọ́ afúnni gbé ẹ táfúnni yẹn bá kúrú wàláì kó nawọ́ dókè ọwọ́ òní dókè. kójó bẹ̀rẹ̀ kójó. so take it easy with yourself. bẹ̀rẹ̀ kójó. gbogbo cruise gbogbo trend kan lèèyàn máa ń follow. tó bá lọ follow ẹ̀ o ti follow ẹ̀ góò nìyẹn. bẹ̀rẹ̀ kójó. ọlọ́run má jẹ́ abáyé lọ. lè mo ní já yín sí lórí ètò lẹ́nìí o. a ní má rí jù báyìí lọ lórí ètò lẹ́yìn ìtùnú olúwa ni mò ń jẹ́ Adékúnlé bàbá tó bí mi lọ́mọ. mo ní ẹjẹ́ máa ṣe dáadáa ká máa já rìsíìtì rẹ̀ pamọ́ nítorí èyí kọ́ nítorí ọ̀la ni. mo sún lẹ́ni mo sáyẹ̀nsì ká fi ayọ̀ àti ìdùnnú pàdé lọ́jọ́ mẹ́jọ ire o. ẹni tẹ́ bá rí fẹ́ máa rojú kọ́kọ́.